àwọn ajínigbé yìí mà níkà o. àwọn ajínigbé wọ́n kó odidi ìdílé kan wọ́n sì pa ẹ̀gbọ́n èyí tó dàgbà jù nínú àwọn ọmọ bàbá tí wọ́n jí gbé. wọ́n ní àwọn fi ṣe kìlọ̀kìlọ̀ kó lè tètè wá owó wá. àwọn ajínigbé wọ́n pa ọ̀kan nínú ọmọ bàbá mẹ́fà tí wọ́n jí gbé ní ìlú Àbújá. ọmọbìnrin akẹ́kọ̀ọ́ onípele kẹrin ní fásitì Ahmadu Bello Najiba ni àwọn ajínigbé ti pa báyìí láàrin àwọn àbúrò rẹ̀ márùn-ún tí wọ́n jí gbé pẹ̀lú bàbá wọn nílùú Àbújá. ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024 yìí ni wọ́n jí wọn gbé. ẹ̀ka ìròyìn lábẹ́lé ìyẹn iléeṣẹ́ Punch ló fi ìròyìn yìí léde. wọ́n sì ṣàlàyé pé àwọn ajínigbé ọ̀hún wọ́n padà fi bàbá wọn sílẹ̀ wípé kó lọ wá owó wá kó lè tú àwọn ọmọ rẹ̀ sílẹ̀. 50 million naira ìyẹn 60 mílíọ̀nù náírà ni wọ́n ń béèrè fún. àwọn ẹbí tí wọ́n jí ọmọ wọn gbé yìí wọ́n ń ké gbàǹjarè fún ìrànlọ́wọ́ owó lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ó lè fi àwọn mọ̀lẹ́bí wọn sílẹ̀, ṣùgbọ́n owó tí wọ́n rí owó kékeré ni, kò sì tó nǹkan. nígbà tí yóò fi di ọjọ́ kẹta tí wọ́n ti ń wá owó yìí káàkiri, àwọn ajínigbé wọ́n pa Najiba ìyẹn lọ́jọ́ 12 oṣù kínní ni wọ́n pa arábìnrin yìí. wọ́n ní bàbá náà kò tètè wá owó wá, wọ́n sì lọ ju òkú rẹ̀ sí ẹ̀bá ọ̀nà kí bàbá kó lè sin ọmọ rẹ̀. wọ́n ní eléyìí jẹ́ kìlọ̀kìlọ̀ kí ó lè tètè wá owó yòókù wá, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ yòókù ó ṣeé ṣe kí àwọn tún pa wọ́n o. ṣáájú làwọn ọlọ́pàá ti gbọ́ sí ọ̀rọ̀ yìí. alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ọmọọba Múyìwá Adéjọbí ó sì ti bá àwọn mọ̀lẹ́bí sọ̀rọ̀. ó ní òun ó sì tún bá wọn sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ yàtọ̀ sí lórí ayélujára. Adéjọbí sọ yí pé àwọn ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí káwọn ọmọbìnrin yòókù kí wọ́n lè gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Àdàmú Àsíyà tí wọ́n sọ wípé ó jẹ́ mọ̀lẹ́bí àwọn Najiba ni ó sọ̀rọ̀ lórí tútà rẹ̀ wípé 100 mílíọ̀nù náírà làwọn ajínigbé yìí ń béèrè fún báyìí. ó ní wọ́n pa Najiba kó lè jẹ́ ìkìlọ̀ fún bàbá rẹ̀ láti tètè mójútó ọ̀rọ̀ owó yìí. títí tí a fi ń kó ìròyìn yìí jọ, àwọn ọmọbìnrin márààrún wọ́n sì wà ní àkàtà àwọn ajínigbé. àwọn ajínigbé wọ́n pa ọ̀kan nínú ọmọ bàbá mẹ́fà tí wọ́n jí kó ní ìlú Àbújá. ẹ jọ̀ọ́ ẹ bá subscribe pẹ̀lú dáhùn lọ́wọ́ ẹ bá subscribe.